gangan lẹ́jẹ́ ojú ẹlẹ́rìí ohun táwọn èèyàn nílò ohun tó ń jẹ àwọn èèyàn láwùjọ níyà ilé tí ò nílé ìgbọ̀nsẹ̀ ibi tí ò níbi tó ti ń dẹ ẹ̀gbin nù tó wá jẹ́ pé ẹ̀gbin wọn ní àwọn ará àdúgbò àwọn aráàlú lára gbogbo ẹ̀ ẹ fi tó àwọn aláṣẹ létí ohun tẹ́ ẹ nílò ní agbègbè yín ẹ jẹ́ kí àwọn aláṣẹ mọ̀. Orúkọ mi ni Adéyẹmí Ọlápọ̀dé èmi ni atọ́kùn ètò ojú ẹlẹ́rìí lórí Western Spring Television ìkànnì 150 ní gbogbo ọjọ́ ajé láago 2:30 ọ̀sán. Atótó arére. Kò ṣeé má gbọ́ ìròyìn. Western Spring Television, ours it is. Tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè tó tún dá wa sí dọjọ́ òní torí wò tàráyé ń wà parò bíi kí wọ́n fi dálá ní adúpẹ́ pórí wa ọgbà bọ̀dẹ̀ akíkàbọ̀ sórí àkọ́tún ètò Ebami Koya iléeṣẹ́ móhùnmáwòrán Western Spring Television Channel 190 DTT lórí ìkànnì Star Times a tún wà ní YouTube ẹ̀yẹ wa Western Spring Television ibẹ̀ gangan la wà a wà ní Rave 91.7 FM tó kalẹ̀ ṣàgùn ọ̀bẹ́lẹ́wò nílùú Òṣogbo àti ìtàkùn ìbánidọ́rẹ̀ẹ́ Rave 91.7 FM Ṣẹ́gun Mákindé lórúkọ tèmi ọmọ ẹlẹ́sìn rèé ọmọ akékàkàkà kọlọ́rù gbọ́ tó rọ̀rọ̀ bá gbọ́ kí ni bàbá kú bàbá ọlọ́run ó ṣe gan lórí ètò Ebami Koya yìí ládàáni wáyé tí ń dẹ́rìn pẹ́ kí àwọn èèyàn tara yẹn fọwọ́ lágbá lójú àwa máa sọ pé bó o ṣe bí tẹ́nìkan òbí ní bá wà ẹ̀ka tẹ́nìkan òbèrè bó pẹ́ bóyá abìnrin òníṣà ìbìnrin bẹ́ẹ̀ sì ní abìnrin òníṣà ìbèrè bó tilẹ̀ jẹ́ wípé èèyàn ò lè rìnrìn láyé kórí ó mọ́ mi bẹ́ẹ̀ sì ni kò sẹ́ńtà bíyẹ̀ ẹ̀ mọ́ ṣùgbọ́n ẹ jẹ́ ká máa wù ọmọlúàbí ní gbogbo ibi tá a bá bára wa àti gbogbo àyè tá a bá wà pátápátá kárántí pa àwọn kan ló ṣàná o àwọn kan ló lànà àwọn kan ló ń lò ní lọ́wọ́lọ́wọ́ àwọn kan sì ní ó dọ̀la bẹ́ẹ̀ ni kí gbogbo ajé tòní kí wọ́n rántí wípé àwọn kan wọ́n ní ó di tọ̀la kàdá ni wá yóò mọ̀ ràn wá lọ́wọ́ lọ́ọ̀yà mi wá lónìí o gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè lọ́ọ̀yà látijọ́ adúpẹ́ o lọ́ọ̀yà wá o adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọlọ́run bá ń ṣàwárí lọ́ọ̀yà mi tí mo ti ń wá ní àtijọ́ mo rí lọ́ọ̀yà mi o amòfin yèyé mòfin Ògèdèǹgbé dìnnà sílẹ̀ ìdìṣà Olúwayẹmísí ọmọ Ògúnṣúà aya Ọlátìmílẹ́yìn bẹ́ẹ̀ ni ẹ káàbọ̀ sórí ètò tòní kò tọ́dún kan. ẹ ká sọ gbogbo ara lé oṣàlàfíà mo bá yín ẹ ṣe àmàjú ayọ̀ pẹ̀lú ògo Ọlọ́run. tó adúpẹ́ pọ̀ Comrade Jimoh Taofeek láti lẹ́gbẹ̀mọ́ àtòlú lókè fẹ́ àlóṣogbo náà wà ń kalẹ̀ ètò ẹ̀ káàbọ̀. ara lé o àtúntò sórí ètò ìdájọ́ alábáyé o. bákan náà a tún ní lọ́ọ̀yà kan bí bó tilẹ̀ jẹ́ pé Yorùbá wọn rí bákan ṣùgbọ́n wọ́n sá wà lórí ètò Barrister Láyé Jacob, you are welcome to the show. Ẹ ká sọ gbogbo. ẹ tún wí káyé ọba ẹ bá ń gbójú wọn ẹ kúrò lẹ kí àwọn ẹ kí à greet us. Ẹ ká sọ o. adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣe é pé lórí ètò Ebami Koya kì
kì í ṣe Yorùbá nìkan ní gbẹ́jọ́ wá kì í ṣe Ìgbò nìkan kì í ṣe Haúsá nìkan kódà wọ́n ti gbẹ́jọ́ wá láti ìlú Èbórí lórí ètò ẹ bá mi kọ̀yà fún tòní adé lónìí o tí a ò bá ní gbàgbé tá a bá rántí ẹjọ́ kan wà tí à ń gbọ́ lọ tó ní í ṣe pẹ̀lú ilẹ̀ ní ọ̀kínní tí ilé Láṣẹ́gun lóṣogbo àtàwọn balógun ní ọ̀kínní tí wọ́n ní wọ́n pawọ́pọ̀ tà fún ọ̀gbẹ́ni Kẹ́hìndé Ọládòṣù gbà náà bákan náà tẹ́ bá ní gbàgbé ìwé kan wà tí lọ́ọ̀yà kan fi ránṣẹ́ sí mi ń jọ́sí amòfin yẹn sí bá ń wo kọ́ lọ́ọ̀yà ń bẹ̀. Ìwé kan wà tí amòfin T.S. Adégbóyèga tí wọ́n fi ránṣẹ́ ń jọ́sí tí mo sì kàwé náà fún gbogbo ẹ̀yin aráalé ní afẹ́fẹ́ pé ọ̀rọ̀ tí ọ̀gbẹ́ni Kẹ́hìndé Ọládòṣù gbé wá kò tí ì rújú bẹ́ẹ̀ ni ìgbà tí wọ́n gbéwèé ń wá bí wọ́n sì gbédé lẹ́bẹ̀lẹ́bẹ̀ lèmi náà kà fún gbogbo ẹ̀yin ará ayé ní ọjọ́ náà lọ́hùn. Lónìí a tún gbọ́rọ̀ látẹnu ọ̀gbẹ́ni Kẹ́hìndé Ọládòṣù àti ẹni tí wọ́n mú ẹjọ́ wọn wá àti àwọn tí ikọ̀ kẹ́ni àti ikọ̀ kejì pè wá a sì tún gbọ́ ojú wo ni òfin fi wo ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí kó tó di pa parí ètò lónìí. Bákan náà Ọlọ́run tìlú Ọ̀mù Ìlàsẹ̀ Ìjẹ̀ṣà a gbọ́ pé ààfin aláṣẹ tìlú Ìlàsẹ̀ Ìjẹ̀ṣà ti ní wọ́n lọ rọ́kúnlé lórí ìṣẹ̀lẹ̀ kan tí ó ṣẹlẹ̀ fúngbà díẹ̀ náà kí ló ṣẹlẹ̀ ẹ gbọ́ lórí ètò lónìí ṣùgbọ́n a lè má sọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ lónìí ṣùgbọ́n bí ṣe ń lọ náà ni à ń tẹ̀lé o. Ọ̀gbẹ́ni Kẹ́hìndé Ọládòṣù ẹ káàbọ̀ sórí ètò. Ẹ káàsán olóòtú. Àtúrí ká sí pápákọ̀ àtúrí lọ́ọ̀yà mi tí ó wá ó ní mítà tí ń ka mínì tí wọ́n bá wọn. Ẹ ṣeun ẹ gbọ́dọ̀ rí mi náà ni wọ́n ní Yorùbá ní ẹni tó ń pè ọ́ kò dákẹ́ èèyàn ló ń gbàgbọ́ ya nígbà tọ́rọ̀ mi bá sì wà níbi tá àti ìyànjú ẹ̀ tá àti ìforí ẹ̀ tì síbì kan màmá wa náà ní olóòtú. Ṣùgbọ́n níbi tágbára wa mọ lórí ètò ẹ bá mi kọ̀ ya o. Bẹ́ẹ̀ ni mo mọ̀ pé bí òun ṣe lé ẹjọ́ mo mọ̀. Ẹ máa bọ̀rọ̀ yín mọ̀. Ọ̀rọ̀ tí mo mú wá síbí lórí Alhaji Ọláníyàn Ọládipúpọ̀ tí gbogbo ayé mọ̀ sí Ilé Labáyọ̀ Abámijọ. Ẹ má tún bá wọn polongo ọjà wọn lórí ètò ìtorí wọn sanwó kéde fún mi. Ntẹ́mi mọ̀ wọ́n sí nìyẹn. Alhaji ẹ̀ ní lọ láì kówó kéde. A dẹ̀ dúpẹ́ pé láti bí ọ̀sẹ̀ bíi mélòó tá a ti ń wá síbi tí wọ́n yọjú. Wọ́n yọjú lónìí. Wọ́n yọjú sáfẹ́fẹ́. Inú mi dẹ̀ dùn pé wọ́n yọjú. Wọ́n yọjú sí afẹ́fẹ́. Wọ́n yọjú sáfẹ́fẹ́ lónìí o. Ti wálẹ̀ méjì lábẹ́ aṣọ. Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀ sàn. Lórí ilẹ̀ mi tí mo ní wọ́n ṣàdédé lọ sórí ilẹ̀ mi nínú ìparí oṣù kẹjọ ọdún tá a wà yìí òun náà ló ṣẹlẹ̀. Wọ́n lọ síbẹ̀ àwọn tí ó jẹ́ èèyàn tó mo fún níbẹ̀ tán ń dáko lọ́wọ́ níbẹ̀ náà ń pè mí pé àwọn mọ̀rí táwọn kan wá síbẹ̀ o wọ́n kọ́kọ́ wọn ilẹ̀ yẹn wọ́n kọ́kọ́ gé sí éka gbà tó yá wọ́n tún gé sí plot by plot pé wọ́n ń béèrè pé ẹni tó wá fẹ́ ralẹ̀ àwọn fẹ́ ta ilẹ̀ gbà tẹ́mi náà wá lọ́bẹ̀ mo wá rí pé lóòótọ́ ó ti rí signboard síbẹ̀ tó ti kọ orúkọ rẹ̀ sára rẹ̀ pé ilẹ̀ yìí o ó belong to Alhaji Ọláníyàn Ọládipúpọ̀ pé trespassers shall be prosecuted. Mi ò kọ́kọ́ kàkún torí irú ohun báyẹn ti wáyé níbi ọdún 5 sẹ́yìn tí wọ́n lẹ́nìkan wọ́n ló sọ pé ó ń joyè níbẹ̀ yẹn pé òun dẹ̀ ń wá ilẹ̀ tó ń fẹ́ fi kọ́ ààfin bàtà àwọn mọ̀lẹ́bí fi irú ẹ̀ tó mi létí mo ní ká sọ fún onítọ̀hún. Àwọn mọ̀lẹ́bí wo? Àwọn mọ̀lẹ́bí tó talẹ̀ fún mọ̀lẹ́bí Láṣẹ́gun wọ́n pè mí wọ́n lẹ́nìkan sọ pé òun joyè mi ò fẹ́ dárúkọ èèyàn níbà pé òun joyè so òun fẹ́ kọ́lé sí òun fẹ́ kọ́ ààfin síbẹ̀ mo ní ká sọ fún kó lọ́ọ́ máa kọ́ tó bá jẹ́ pé òun ló nílẹ̀ oyè tó jẹ lẹ́yìn ìgbà tẹ́mi ra ilẹ̀ tán tí mo ra ilẹ̀ tí wọ́n ṣèwé fún mi ìwọ ló joyè ọ̀wá ni ìwọ fẹ́ bọ́ sórí ilẹ̀ mi ayé pé à ń jagun à ń jìjà gbalẹ̀ ó ti kọjá ilẹ̀ tí kálukú bá ń fẹ́ wàá ṣiṣẹ́ wàá kówó jọ wàá ra lẹ̀ ní ìṣèpẹ́ nìkan ó kàn bọ́ sórí ilẹ̀ nìkan tó ti ní káìtì. lórí ètò Ebami Koya yìí ẹ jẹ́ kí ààrẹ ń wálẹ̀ díẹ̀ ká má sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀bákùngbé. mi ò dárúkọ èèyàn so now ìyẹn lọlẹ̀ láti gbà yẹn títí tó fún wa di oṣù kẹjọ ọdún yìí ni awálẹ̀ nìkan lọ síbẹ̀ ìnìyẹn ni Alhaji Ọláníyàn Ọládipúpọ̀ ìgbà tẹ́ pè wá lábẹ́ aṣọ ńgbà tá a jókòó òbí léèrè mu kí ló ń wá lórí ilẹ̀ mi kò síjà lórí ilẹ̀ mi kò sí látìgbà tí mo ti rà á kò síjà ń bẹ̀
mo rò kó náà múwèé kan jáde nígbà tí mo kówèé mi jáde ìwé tí mo fi ralẹ̀ àti sọ́fẹ̀ mo mú jáde mo rí pé náà fún ní ìwé kan ẹ̀dẹ̀ ń sọ tá à ń gbọ́ pé wọ́n sọ pé ọdún 2005 lòun ti ralẹ̀ tiẹ̀ èmi sì ralẹ̀ tèmi 2008 ilẹ̀ tèmi dẹ̀ jẹ́ 20 acres ok mo fún ní sọ́fẹ̀ pé sọ́fẹ̀ tèmi rèé o sọ́fẹ̀ ilẹ̀ mi rèé o ẹni kó náà mú tiẹ̀ wá ó ní ilẹ̀ tòun ò ní sọ́fẹ̀ mo rántí lọ́jọ́ olóòtú à ń bi léèrè pé ṣébi táyé lajú dé ìṣóṣeéṣe kéèyàn nílẹ̀ kó mọ̀ ní sọ́fẹ̀ bó o lẹ sọ àmọ́ ibi tílẹ̀ yín wà. ẹjọ́ tí ń ẹrù ẹ máa ń sọ tèmi. ok so ìgbà tá a ṣàyànjú ẹ̀ lábẹ́ aṣọ tí ò ṣe é yanjú òun ni mo fi ní kábẹ àwọn olóòtú kan máa gbé sí afẹ́fẹ́ káwọn aráàlú kan bá wà dá sí ìdí tí mo fi débí nìyẹn o. a dúpẹ́ ní ọwọ́ ọlọ́run àlàyé ibi à ń lò jìnnà ibi àyà náà ló pọ̀ aláàjì. mo kí gbogbo lé mo kí olóòtú mo sì kí olùdásílẹ̀ iléeṣẹ́ rédíò yìí àánú ọlọ́run ọmọ bá yín gbé o ìbùkún ọlọ́run ọmọ wà pẹ̀lú yín. àwọn àbájú ń sọ̀rọ̀ èmi ò tiẹ̀ mọ̀ ìyìn tí ẹ̀ rí bí ṣe ń dákọ̀ mi gbogbo tí wọ́n ń sọ gbogbo tí wọ́n ń pè lákèésí látìgbà tí mo ti wàásù ní orí ilẹ̀ tá à ń sọ yìí tí mo rà ní alápàtà láti 2005 ni mo ti rà mi ì rí challenges kankan rí lórí rẹ̀ ẹ rí i pé dọ́pọ̀ ìdáhùn ajé ìjọ filẹ̀ 2005 ló wà lórí tèmi 2009 làwọn láwọn ra lẹ̀ 2008 ní láwọn ra lẹ̀ èmi ra lẹ̀ ní 2005 ni mo ra lẹ̀ tèmi dọ́kúmẹ̀ntì ẹgbẹ́lẹ̀ jẹ́ 2009 ní ti bẹ lórí dọ́kúmẹ̀ntì yín so mi dẹ̀ rí ìpèníjà kankan àbí nǹkan kan rí látìgbà tí mo ti ra lẹ̀ táwọn wí. létà lẹ́yìn ìgbà táwọn bàbá tó talẹ̀ fún mi gan tó jẹ́ bàbá fún àwọn alápàtà tí wọ́n ṣaláyè tí mo lọ bẹ̀ láti jẹ́ kí wọ́n mọ̀ pé àwọn bàbá yín talẹ̀ fún mi o táwọn náà dẹ̀ rí dọ́kúmẹ̀ntì so mi rí ìpèníjà kankan lórí ẹ̀ àyédè mo rí tí petition gan wà tí mo kọ petition tí wọ́n lọ fún àwọn blọọkù tí mo kó síbẹ̀ tí ẹ mọ̀ páwọn gan ni torí bá mọ̀ páwọn ni mo ti mọ̀dọ̀ wọn gan ni yín ti arrest wọn so tí ẹjọ́ tí petition bẹ́ẹ̀ lẹ̀ bọ̀ nígbà tí wọ́n ti gbọ́rọ̀ débi mo rò pé tá a ti sọ̀rọ̀ lábẹ́ aṣọ mi tiẹ̀ tún mẹni tí gbèmí sọ̀rọ̀ fáwọn tó talẹ̀ fún mi wọ́n ẹjọ́ wà ń kóòtù àwọn yìí sì lọ bá lọ́ọ̀yà àwọn sì sọ pé lẹ́yìn ìgbẹ́jọ́ tó ti wà nílé ẹjọ́ kò sí ẹnì kankan tó tún lè dá sí láti sọ̀rọ̀ tó wà ní kóòtù àwọn tèmi ralẹ̀ lọ́wọ́ wọ́n wà ní kóòtù àwọn táwọn láwọn ralẹ̀ lọ́wọ́ wọn àwọn méjì wà ní kóòtù yẹn pera wọn lẹ́jọ́ tí ẹjọ́ sì wà nílé ẹjọ́ so ẹjọ́ tó wà nílé ẹjọ́ yìí kò fún ẹnìkankan ní àǹfààní láì jẹ́ ká sọ pé báyìí ni ọ̀rọ̀ lè ṣe jẹ́ but náà nígbà tí mo tún wá gbọ́ pé wọ́n ń dárúkọ mi tí ẹ̀yìn fáìtì mi pé ẹnìkan bó lórí ilẹ̀ àwọn aláàjì kan ọládìpúpọ̀ kan aláàjì tájù kan ló fa sábàbí tí mo fi wá èmi ọmọ wọn ò sì ní yánbá nílẹ̀ ń bẹ́ẹ̀ kó bèèrè lọ́wọ́ àwọn tí wọ́n tà fún ilé balógun lọ́kìnrin lèmi ti ralẹ̀ àwọn tí mo sì ralẹ̀ lọ́wọ́ wọn ń bẹ láyé inú mi sì dùn pé àwọn táwọn náà ralẹ̀ lọ́wọ́ wọn ń bẹ láyé ó ṣeé ṣe kí wọ́n wà lọ́wọ́ àwọn tí wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ pé ìjẹ́jọ́ ìgbẹ́ kóòtù àbí òsì kóòtù nígbà tí ilé ẹjọ́ bá tó ṣèdájọ́ ohun tí wọ́n ń sọ ni wọ́n tó sọ pé bẹ́ẹ̀ torí mi ò rẹ́ nìkan challenge mi ìdẹ̀mọ̀ wọn mi sì rí ẹ rí láyé lẹ́yìn bí láti pàdé dákọ̀ pàdé láyé pé yóò ti ẹ̀kọ́ rí yàn mi ò dẹ̀ rí challenges kankan rí láti 2005 tèmi ti ralẹ̀ so ẹnìkan kò bí mi wò tí wọ́n bá mi lórí ilẹ̀ rí kí wọ́n challenge mi kí wọ́n bí mi léèrè tèmi bá rí àìmọye ilẹ̀ lémi ti rà ìjẹun sọ pé lẹ́ẹ̀kan ò ní sọ́fẹ̀ tí ì ṣe sọ́fẹ̀ rẹ̀ tá a bá ní ládùúgbò ìgànnà bá ní ilé bíi 20 30 tí wọ́n kọ́ ọ̀pọ̀lọpọ̀ ní òṣè sọ́fẹ̀ rẹ̀ tèmi bá ra lẹ̀ mi mọ́ ra mọ́ tún tà ní mi ì ṣe sọ́fẹ̀ rẹ̀ torí sọ́fẹ̀ tí n bá ṣe kò wúlò fún ẹni tí mo bá fẹ́ tà fún kò lè jórúkọ mi ètò wà wù mí láti lò mo lè gba sí ọ̀fọ̀ ògán lé ní orí lórí ipa gbé sọ́fẹ̀ ìdáná sọ́fẹ̀ ò púfù péyàn lèyàn nílẹ̀ kódà bí yàn bá ní sí ọ̀fọ̀ lórí ilẹ̀ tí agreement rẹ̀ ò bá dáa sọ́fẹ̀ rẹ̀ ó ṣubú kò sí ti ń jẹ́ pé mo ní sọ́fẹ̀ lórí ilẹ̀ sọ́fẹ̀ kàn fi hàn pé mo fẹ́ kọ́lé èmi lágbájá báyìí ni mo nílé ni kò púfù pé ọ̀rọ̀ lẹ̀ pé torí pé ti ní sọ́fẹ̀ lórí ilẹ̀ bóyá òun ló jẹ́ kínní so mi mọ̀ wọ́n àṣírí rárí mi sì rí challenges gan lágbà tí mo ti ra lẹ̀ kẹ́ni ẹ̀kan stop mi àbí kí wọ́n bá mi lórí lágbà tí mi ti ń ṣiṣẹ́ àyàfi bí wọ́n ṣe pè mí bí lábí aṣọ nígbà mo tó wá ń gbórúkọ mi ló fa sábàbí tí mo fi wá àìsí mọ́ wà tẹ́lẹ̀ nígbà tí mo fi sọ fáwọn tó talẹ̀ fún mi kí wọ́n ní ọ̀rọ̀ ti wà ń kóòtù àwọn sì ti kọ lẹ́tà ló fa sábàbí tí mi fi wá kì í ṣe pé àìmọ́ ráàyè àbí ìbẹ̀rù ni òjé ń wá so nígbà mo wá rí pé àwọn náà wọ́n ní ẹ wá o àti kan àti méjì ẹ jẹ́ àpàdé so ló fa sábàbí tí mo fi wá lónìí. ìwé yín kọ́. mo fún ìjọ náà. bẹ́ẹ̀ mo wá padà lé ni. ìmú wa o nígbà mo fún kọ́pì ìjọ náà. ẹ máa bọ̀rọ̀ yín bọ̀ ṣé ẹ ti fulẹ̀. mo ti fulẹ̀. lọ́yà. Mr. Kẹ́hìndé Francis,
oúnjẹ o Ọládòsù Francis Kẹ́hìndé. Ẹni 2008 lẹ́ra lẹ̀. Bẹ́ẹ̀ni. Ṣé ìgbà yẹn náà lẹ̀ lẹ̀ ṣàgírímẹ̀ntì? Bẹ́ẹ̀ni. Okay. Mr. Makinde, ṣáà lọ fún ilé agreement ni mo dání. Bẹ́ẹ̀ni. Okay, the agreement is saying 2009, sir. Of course. So kì í ṣe 2008. That's one. Then two, nǹkan tí mo rí bí báyìí, because I have about 4 documents with me. Ó ń show pé the same people tó ta ilẹ̀ fún yín. Sometimes in 2019, àwọn ìdílé Balógun, àwọn ìdílé Azeez Ajibade, bí àwọn lálápàtà. Àwọn Azeez Ajibade. Alhaji Azeez Ajibade, Chief Abdulaziz Ajayi, Mr. Kayode Ajayi, gbogbo wọ́n sùn àwọn ìdílé Ọlásùnkànmí Owó àbí Pópó Balógun, wọ́n gbé wọn lọ sí ilé ẹjọ́ ní 2019 on the same land. Wọ́n ní kọ́ kí kóòtù declare àwọn as owners of the land to situate that. I'm coming now to check. Ṣáyígbé side ní ilẹ̀ wa. Bẹ́ẹ̀ni. Lẹ́gbẹ̀dọ̀ rẹ̀ local government. Bẹ́ẹ̀ni. Okay. Pé so kọ́ declare àwọn as the owner of the land. Now, sometimes in July 2023, the same set of people tó wá talẹ̀ fẹ́yìn, I said that àwọn family Alápàtà ní 2019 lọ gbé àwọn Balógun àti Owó tó talẹ̀ fẹ́yìn lọ court. Now ìgbà tó wá di 2023 ní July, àwọn family tó talẹ̀ fún yín náà tún wá, àwọn náà wá lọ sue again to become the plaintiff. Now wọ́n tún wá gbé àwọn family táwọn ti kọ́kọ́ sue wọn, wọ́n tún wá gbé wọn lọ court for declaration on the same land again. Now the implication of this is that the parcel of land tọ́jọ́ ń jà sí is hectares of land. Now they are claiming ownership, the two parties are claiming ownership on the same set of land. Now ń sìn àwọn tí yín wọ́n gbé wọn lọ ní July 2023, àwọn tí wọ́n gbé wọn lọ ní 2019, àwọn tí wọ́n ń sọ pé pending wọ́n ní family exclusive land situated lying and being at SEGUN farm Òkè Àyígbé Ọ̀kíní in Ẹgbẹ́dọ̀rẹ́ local government area, which is subject of litigation in suit number HED 18/2019 pending before the High Court of Justice. Pé wọ́n fáwọn ní wọ́n ń béèrè kankan lọ́wọ́ court pé pending the final determination. Now I am talking about those that sold to you now. Àwọn ló gbé kéèsì lọ pé pending the final determination of the suit. Now this means that àwọn wà aware, you might not be aware, but àwọn wà aware pé this matter is in court. So, and a matter that is in court, with due respect to everybody, àwa ní Ebami Koya, a ní locus láti gbọ́ matter tó bá wà in court. We would rather wait for parties kí court kọ́kọ́ give you judgment because what we are doing here is ADR. We are not court. The dájọ́ lè ní kó gbé anybody lọ prison bí báyìí. All we can do is just to find how matters can be settled amicably láàrin àwọn parties. Now, if from all the documents tó wà lọ́wọ́ mi is showing that the matter is in court, I want to say with due respect that this matter will be stopped till ìgbà tí court máa give final judgment tá a fi máa mọ ẹni tó ní ilẹ̀ láàrin àwọn méjèèjì. So ẹni tó bá nílẹ̀ láàrin àwọn méjèèjì, àwọn tó bá ti wá ra ilẹ̀ lọ́ndà wọn, yes, can now lay claim of ownership lórí ilẹ̀ tiwọn. And Alhaji Labayo, ilẹ̀ wà ní court, kí ilé ẹ̀tọ́ yín láti lọ máa ṣiṣẹ́ lórí ilẹ̀. If there is a land in court, mo láwọn béèrè bíi méjì fún ẹ. Àti tẹ́ bá mọ̀ pé kéèsì wà lórí ilẹ̀. Tẹ́ bá mọ̀ pé kéèsì wà lórí ilẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ. Parties are supposed to maintain status quo. Kí ni ẹ̀tọ́ ti ní láti lọ máa ṣiṣẹ́ lórí ilẹ̀? Inú mi dùn lọ́ọ̀yà bẹ́ẹ̀ ṣe béèrè lọ́wọ́ mi. Lẹ́yìn ilẹ̀ tí mo rà lọ́wọ́ wọn tí à ń sọ̀rọ̀ lé lórí, mo tún ní 4 plot mi bomi táwọn ilé lásìkò ti tà tí wọ́n ti kọ́lé lé lórí
Chelsea ń ṣiṣẹ́ lọ́nbẹ̀ báyìí tó ti yé báyìí so lẹ́ẹ̀tọ́ jẹ́ pé bí àwọn ṣe ń talẹ̀ tí wọ́n ń ṣiṣẹ́ ilẹ̀ táwọn ilé lakùsùgbọ́n táwọn ń ṣiṣẹ́ ń bẹ̀ so ilẹ̀ táwọn ilé balógun náà kò sí injunction lórí ilé ẹjọ́ pé kánì wọn ò dán dúró láti jẹ́ pé ilẹ̀ táwọn tàgbọ́n wọn mọ̀ ṣiṣẹ́ ìdí nù tó fi jẹ́ pé èmi náà ìwọ ò lè stop pé kí n mọ̀ ṣiṣẹ́ àfi táwọn méjì bá fáìlì wọ́n bá ṣe ráìtì tí wọ́n ṣe ó ti fún injunction tí wọ́n wá dá a dúró pé kẹ́nìkan mọ̀ ṣiṣẹ́ torí pé láì jẹ́ bẹ́ẹ̀ mo ti nílẹ̀ tó yẹ pé mo rà bẹ́ẹ̀ tó yẹ pé mò ń wòran pé kóòtù fi dájọ́ tí wọ́n ti kọ́lé ní orí ẹ̀bẹ̀ ni ọ̀pọ̀ ìsìnbẹ́lọ̀ kéèyàn kọ́lé ẹnu ẹni tí mìíràn ó jù lọ àbẹ téèyàn lè bùn ní nǹkan tó bá kọ́lé tó sanwó àjọjọ bóyá ń gbọ̀ kadà sẹ́yìn lọ wọlé rẹ̀ ni. àwọn méjèèjì. let parties go and file injunction ní court kí court order pé kẹ́nìbọ̀dì kó má dé orí because nǹkan tẹ́mi mọ̀ ni pé tí mátà bá wà court o àti A àti B wọn lẹ́tọ̀ọ́ láti lọ máa ṣe anything lórí àbí àlọ́jì ṣe ń sọ nígbà tó jẹ́ pé wọ́n mọ òfin jura wọn lọ ní so èyí ò dẹ̀ fẹ́ anybody ní any fracas lórí ibi báyìí but what I am saying is that from what I have seen here this matter is in court and a matter that is in court we Ebami Koya do not have the honor láti gbọ́. Ọ̀yà nígbà tí lọ́ọ̀yà ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé àwọn tó wà ní kóòtù báyìí pẹ̀lú alápàtà ìdárúkọ ọ̀gbẹ́ni Káyọ̀dé Àjàyí ẹ wo dọ́kúmẹ̀ntì tó wà ní ọwọ́ yín tó jẹ́ ti ọ̀gbẹ́ni Kẹ́hìndé Ọládòṣù ǹjẹ́ ọ̀gbẹ́ni Káyọ̀dé Àjàyí sáyẹ̀nsì àbí ò sáyẹ̀nsì. Mr. Kẹ́hìndé Àjàyí sáyẹ̀nsì. Okay. Now if I were Mr. Kẹ́hìndé the first person tí mo máa sue is Káyọ̀dé Àjàyí. He is the first person I'm going to sue if I were him because the same person tó jẹ́ plaintiff ní 2019 níbí báyìí àwọn náà ni wọ́n tún wà lára àwọn tí although he being plaintiff ní 2019 this agreement shows that wọ́n ti ta láti 2009 ṣe understand so 2009 to 2019 kí ni nǹkan tó ṣẹlẹ̀ tí wọ́n fi gbé àwọn balógun lọ court he is a family of alápàtà by the indication of this document now ní 2019 the same Ajayi tó sign is a family of alápàtà now òun ló ta ilẹ̀ tó join àwọn balógun àwọn lásìgún ṣé èèyàn máa ń jẹ can somebody báwo ló máa ń pè é téèyàn bá dúró èèyàn máa ń dúró bíi méjì àbí sorry ada fún èèyàn mẹ́ta lè dúró méjì so if I were him the first person by virtue of this thing ni màá kọ́kọ́ gbé lọ sí court because ilẹ̀ wà ní ẹgbẹ́ case lọ court kí ni reason tẹ̀ ṣe gbé case lọ court if you are the owners of this land then why tó ṣe máa metamorphose láti lásìgún lọ sí balógun so all these things are issues of law to be tracked but as far as I'm concerned the document before me shows that the matter in question is in court and both parties have no locus láti máa ṣiṣẹ́ lórí. ọ̀dà ká má bàa fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ pa ejò baálẹ̀ alápàtà ẹ̀kú kalẹ̀ ń bẹ̀ ọ́n mú bọ̀ ó ká ìbéèrè. Point of correction madam alápàtà àbí kìíní tẹ̀ ń darúkọ yẹn I'm sorry area abo ló ń jẹ́ alápàtà ẹ jẹ́ ká mọ̀ kò síbi kankan tó ń jẹ́ alápàtà níbi tí ilẹ̀ tèmi wà so alápàtà tẹ́ ń rí fásitì yẹn is a new name. It is a new name. Then another thing, excuse me, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Another thing tí mo fẹ́ sọ ni pé ní case wà ní kóòtù, case ò sí ní kóòtù. Tí case bá wà ní kóòtù, èmi pẹ̀lú ọkùnrin táwọn fa ọ̀rọ̀ mọ́ra wa lọ́lì, mi ò tí ì gbé lọ sí kóòtù, òun ò tí ì gbé mi lọ sí kóòtù. Ìwé tẹ́ ẹ mú lọ́wọ́, mind you, kò sórúkọ mi ń bẹ̀. Excuse me, let me make my point. Kò sórúkọ mi ń bẹ̀, kò sórúkọ tiẹ̀ ń bẹ̀. Now, mo dẹ̀ ń fi dá yín lójú pé kò sí ojúlówó ọmọ ilé lásìgún tó lè jáde pé òun máa gbé mi lọ sí court lórí ilẹ̀ tí mo rà because the land was validly sold to me mind you. àwọn ará wọn náà gbéra wọn lọ kóòtù báyìí. àwọn ará wọn náà excuse me ẹ jẹ́ kí n sọ̀rọ̀. àwọn tó talẹ̀ fún ẹni tó talẹ̀ fún mi ẹni tó lead wọn lọ́ọ̀yà ni. àti àwọn ìdílé mi wọ́n jọ ń jà lórí ilẹ̀. àwọn ipò màgógó lẹ́nu ẹ jẹ́ kí n sọ̀rọ̀. ẹ ní sùúrù. hear me correct. okay. kò sẹ́ni tó sọ fún yín pé ìjà wà láàrin ẹ̀yin àti Làbáyọ̀ ní court. What we are saying is that Lásìgún ló ta ilẹ̀ fẹ́yìn. Okay. Àwọn Balógun ló ta ilẹ̀ fún Làbáyọ̀. Balógun àti Lásìgún wọ́n jọ wà ní court lórí the same ilẹ̀ tí gbogbo wọn ń tà fún yín.
we are now saying that until the court determines the owner of the land, whether Balogun or Lasigun, it is only that time that you can claim your own right on that land. Ṣé ti understand? Tí court ò bá ti sọ pé Lasigun ló nílẹ̀, ilẹ̀ tẹ́ ẹ rà yín kò tí lè sọ pé ẹ rà lẹ̀. Ibi tẹ́mi lọ nìyẹn. Ẹ lè sọ pé valid ilẹ̀ lẹ́ra. Until the court pronounces that, oh, from gbogbo facts tó wà before wọn o, Lasigun ló nílẹ̀. Yes, you can now come up and say, Labayo, give me my land. Okay. But if the court says Balogun ló nílẹ̀, Labayo will come and say, hey, Kayode, give me my land. I know you are. Are you getting my job? Now, what I am saying is that now Lasigun and Balogun are the mother of this land now. The two mothers are in the court. You, Mr. Kayode and Mr. Labayo, are the children. Now, what confers right on the children? It is by the conferment of the ownership on the two mothers. Bóyá Lasigun tàbí Balogun. So tó bá ti sọ pé o Lasigun ni o ẹsẹ̀ wàá gbé Labayo lọ court pé give me my land. Another proof. Ṣé understand? Yes, ẹjọ́ ẹ̀dá question lè. Ẹ wá sọ pé kò sorúkọ yín lórí ilẹ̀. Let me read something for you. Okay. Mi ò sọ pé orúkọ yín wà ń bẹ̀, but from what they found ní kíní TTS Adégbóyèga attached from the writ, wọ́n ní to Alhaji Moshood Balogun of kíníkàkíníkà wọ́n wá ní 5 unknown developers. Ibi tí question mi wà gan nìyẹn. Yes, ẹni sùúrù for any person tí èèyàn bá mọ orúkọ ẹ̀ lórí ilẹ̀, the person tó fẹ́ sue can use the name unknown developer. Ibi tí question mi wà gan nìyẹn. Ẹni sùúrù sir. Shadi, it is now upon service of this document to you. Tẹ́ bá wá decide láti challenge ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ orúkọ yín jáde, they will now make amendment. Ẹni sùúrù, wọ́n á máa make amendment láti include orúkọ yín. But mind you, they might decide not to use gbogbo àwọn tó talẹ̀ fún and deal with the main principal of the family members to fight the battle, because what affect the principal members affect àwọn tí wọ́n tún talẹ̀ fún náà all general. Ṣé you understand? So if Balogun gets judgment on against Lasigun, kéèyàn ti kọ́rẹ́ dórí òfurufú, they can pull it down. Yes. Because putting potato solo said that me. Ṣé you understand me? Okay. Now, what we are now saying is that allow these mothers in the court kọ́ mọ orúkọ tó sọmọ wọn. If the court say, hey, Lasigun owns the land, good for you. Labayo will pay you all your damages or whatever he has encroached on your land. Okay. And peradventure the court says, oh, it's Balogun or something, then Labayo will come out and say, Kayode, you need to pay me. Kayode, sorry, you need to pay me. Ẹ máa ma ṣe reconciliation gbà yẹn. I know mo máa tuta fún ẹni, mi ní tuta fún ẹ. But without the court, we cannot decide who owns the land here. In fact, the truth is, myself and Makinde they interpret the survey. The back the ones by him and worry. Okay. Exactly wants to tell me that he's a surveyor. Okay. He cannot interpret the survey. Okay. It is only the court that can interpret by way of document presented before it. Okay. We are not courts here. We are just ADR. Okay. But to maintain peace, even the document you have brought for us shows that I want to telephone in. They are before the court. And I might be able to better time she meeting at the Ashomo be Baba to one and I want to telephone Timoni, Baba, Balogun, Popo Balogun. And I asked him, is it true that he lay one court? And he told me yes. Baba Popo Balogun is dead. I asked Baba Kiloruko yin. Owo. I asked him because the way baby she gbogbo àìṣòdodo ẹ̀ṣẹ̀ ni, I'm a straightforward person. Ibi tá bá wí sí kan la máa kú sí. But ká lọ sí pé àkùnjọ kan. That jíǹde that bọ̀ lọ́hùn lé. So baby ṣe máa ṣe tèmi nìyẹn. And he confirmed to me that the matter is actually in court. We have two different suits, 2019 and 2023, on the same parcel of land. I will just advise parties to maintain status and wait till the court determines the owner of the land. In your own interest. Okay. That's just. Ṣé mo lè sọ̀rọ̀ lótú? Ṣé lọ́rọ̀ tẹ́fẹ́ sọ̀rọ̀? Now, mo fẹ́ béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ ikọ̀ kìíní àti ikọ̀ kejì. Tá bá ń sọ̀rọ̀ nípa àwọn aláṣẹ́gun alápàtà, ẹ sọ pé ẹ̀ mọ̀ àwọn tí ń jẹ́ aláṣẹ́gun rí. Rárá, mi mọ̀ wọ́n. Ọ̀gbẹ́ni Káyọ̀dé Àjàyí yẹn wá ń kọ́. Ọmọlé Balógun ni kán mú Káyọ̀dé Àjàyí tọ́jú ọmọlé Lásìgún tí wọ́n lọ́kẹ́lẹ̀ kán pèsèǹtì ẹ̀ fún
Okay. Lọ́yà, ẹ dàbẹ̀ gba dọ́kúmẹ́ntì. Ẹ kà á tà ká yọ gbọ́. Kò sí ilé tí jẹ́ lé lásìkò Case lọ́kàn. 2011 lélẹ̀. Káyọ̀dé Àjàyí, male, adult, Christian, traditional ìlànà that I know the land subject matter of this well, not going into it. That I know that my family's farmland and that of the places were shared to us in 1833 by Olokini Kuni. No, I'm sorry. Ilé ni mo fẹ́ fún yín. Ilé ni mo fẹ́ fún yín, sorry, I'm not. Káyọ̀dé Àjàyí, male, adult, Christian, traditional ìlànà that I know the land subject matter of this field. That I know that my father's farmland and that of the places were shared. Káyọ̀dé Àjàyí. Traditional ìlà Nigeria of Lasigun's compound, of Lasigun's compound, Osun State, deposed to Okini, okay, Lasigun's compound, Okini, Osun State, deposed as follows. Káyọ̀dé Àjàyí of Lasigun's compound. Now, Mr. Makinde, kí lẹ fẹ́ establish? No, tí ìgbà táwọn sọ wípé kí wọ́n mú Káyọ̀dé Àjàyí tó jẹ́ ọmọlé Lásìgún wá ṣe rí nǹkan kan bẹ́ẹ̀ abẹ́rẹ́ kan. Ṣe rí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Now, is it the same Mr. Káyọ̀dé Àjàyí? Táwọn sọ wípé ká mọ́ bẹ́ẹ̀. Ẹni sùúrù ṣẹ́rí affidavit yìí, by the time we investigate it, some persons will be taken for perjury. Now, níbí by I have ní suit yìí 2019 between Alhaji Azeez Ajibade, Chief Abdulaziz Ajayi, Mr. Káyọ̀dé Àjàyí, Mr. Ogunremi Rashidi, suing for themselves and on behalf of Balogun family of Balogun's compound. Now, can Káyọ̀dé Àjàyí be Lasigun and also be Balogun? Check his signature to one agreement, Mr. Kane. Signature to one. Except that, okay, now my lawyer has said that there might be two different people. Káyọ̀dé Àjàyí, and they can also have the same signatures. They can also have the same signature. Do you understand what I am saying? If Káyọ̀dé Àjàyí is claiming in one part is from Balogun and is claiming in another part is from Lasigun, I think the same lawyer Káyọ̀dé Àjàyí should be put before the court. Do you agree with me? It should be put before the court to decide what he has done with this document. There is an affidavit saying that I am Káyọ̀dé Àjàyí of Lasigun. This is another one saying that I am Káyọ̀dé Àjàyí of Balogun. Sir, ìwé wo ni ẹ? Mr. Makinde, Mr. Kehinde should get a lawyer. I have a lawyer. Yes, and do what? I have a lawyer. Ọ̀gbẹ́ni Káyọ̀dé Àjàyí, lọ́yà ọ̀gbẹ́ni Káyọ̀dé Àjàyí tá à ń sọ yìí, ọ̀gbẹ́ni Káyọ̀dé Àjàyí tí wọ́n ń sọ yìí ló gba 180 plots of land ló kọ ìdílé Ọlálẹ́yẹ, ló kọ ìdílé Ọlálẹ́yẹ. Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́? Àwọn Lásìgún sì sọ wípé ọmọ mẹ́fà ni ẹni Lásìgún ní. Lára àwọn ọmọ mẹ́fà yẹn láti rí Ọlálẹ́yẹ. Ṣé ń gbọ́ mi? Nígbà tán fẹ́ pín gbogbo ilẹ̀ tó wà ní ìkẹ́ ọ̀dọ̀ wọn, nígbà tán fẹ́ talẹ̀ ń jọ sí, ọ̀gbẹ́ni Káyọ̀dé Àjàyí ló gba 180 plots of land lórúkọ àwọn Ọlálẹ́yẹ. Who is Ọlálẹ́yẹ? Progenitor àwọn Àjàyí. Who Àjàyí yẹn, how does he relate to what is before us now? Is it Lasigun or Balogun? Lasigun. Lasigun. Now, I am content pé Àjàyí is not from Lasigun. My contention now is that can Àjàyí double. Ikọ̀ méjèèjì kan fẹ́ dá wàhálà lẹ láàrin Làbáyọ̀ àti Ọládòtú. If Káyọ̀dé Àjàyí is from Lasigun, was he aware that his name was included
as members of Balogun in 2019? If yes, what has he done about it? Let him give us the proof of what he has done to attack those that have brought out his name for a suit. Because this is, even without giving me money, I can help Mr. Kende to go on suit with this documents. Yes, this is perjury. How can you say you are somebody here under oath? Ọyẹ sọ Yorùbá díẹ̀ torí àwọn ará ilé tí wọ́n gbọ́ tí wọ́n gbé bò. I don't know. You know where my body is. Láì gbé nǹkan mi. To speak English. You understand? So I think fraud ti ṣẹlẹ̀ níbí by somewhere and it needs to be investigated. Yes. Because the same Ajayi actually signed the agreement. Ṣé ní nọ́mbà káàdì Ajayi lọ́wọ́? Mo ní nọ́mbà ẹ̀ lọ́wọ́. Mo ní nọ́mbà ẹ̀ lọ́wọ́ olóòtú. Ẹ jẹ́ káwọn ará ilé bá wa dá. Ẹ pé nọ́mbà ọ̀gbẹ́ni káàdì Ajayi tàná káwọn ará ilé ọmọ sọ fún ẹ pé wọ́n ń dá pọ̀ wọn lọ. If the land belongs to Balogun's land, this is Balogun for me. Ṣé pálápàtà sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé. What I am saying is that this case, so one court, has not been determined. Parties should maintain status quo. Wait. Let the court say Baba Balogun is the owner. Let them say Lasigun or the other party is the owner. We cannot. Àwa ò lè sọ pé. Ẹ fún mi nọ́mbà lọ́yà ẹ má jẹ́ ṣe fẹ́ǹfẹ́ǹ bí. Gẹ́gẹ́ bí nọ́mbà ọ̀gbẹ́ni Káyọ̀dé Àjàyí tí mo rí báyìí. Tẹ́nu ti fẹ́ máa pè Káyọ̀dé ní sẹ́bẹ̀yìn Nàìjíríà. ẹ má bínú. So nọ́mbà rẹ̀ lélẹ́ o ṣe ń gbé. Ẹ ní sùúrù. Wọ́n ní ń pe nọ́mbà síta. Ẹ ní sùúrù ká tó máa sọ̀rọ̀ tírẹ̀tì ẹ̀ mọ́ ẹ ní sùúrù. Wọ́n ní ń pe nọ́mbà ẹ̀ síta o. Ẹ pín kọ́ wọn. Ẹ ní sùúrù. Ẹ fi spíkà. A ní ẹ fi tẹ́ bá ti gbé ẹ fi. Ṣé ń pe nọ́mbà rẹ̀ síta olóòtú? Ọ̀yà ta ló ń tàn ná? Ta kí ló pé tàn? Ó ní orí ló pé orúkọ òun. Kí ni wọ́n sọ? Ṣé text message sí ni? Àtàwọn ti tẹ́tì mi. Kí ni wọ́n sọ kó ṣẹlẹ̀ sáwọn? Ó lé mi wá sórí ètò níjẹ̀jọ́ pé mi wá sọ̀rọ̀ pé ilẹ̀ Lásìkò ni ìṣẹ̀lẹ̀ alápàtà sì ló nílẹ̀ alápàtà ló talẹ̀ fún ẹni àtọ́nba ti rí Can you play it here? Let us hear. So please, next time you put it on recording, then you come orí pé orí ló pé ló pera rẹ̀ kò pera rẹ̀ ńlá báyọ̀ wọn ò sì gbẹ́jọ́ orí ló pé wá bì wọn ò sì gbẹ́jọ́ kíní ọ̀yà. Gẹ́gẹ́ bí nọ́mbà tó wà ń bí 070 80 78 0726. Ẹ tún pè dáadáa káwọn ará ilé wọn sọ pé 070 lọ́yà tó máa fara balẹ̀. 78 0726. Ẹ ṣe ti pè báwọn. Mo ti pè lẹ́ẹ̀mejì. Tó ẹ̀yin ará ilé bí ọ̀rọ̀ ṣe jẹ́nu ẹ lè dá sí ètò yìí o nípa pípe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ wa tẹ́ ẹ bá ti ń pè mọ̀jẹ́rẹ́ àwọn ẹ̀dẹ̀ wọn pè wọlé ní ìsìn táyé àṣà ẹ̀ léjì rẹ̀. Comrade Jimoh Taofeek Koya ojú wo lẹ ṣe wọ̀ rẹ̀. 0806 867 6165 0905 bí lọ́ọ̀yà ṣe go through ìwé ẹ̀ náà ni 648 pé wọ́n ti lè 7177. determine ẹni tó nílẹ̀ mo rò pé ìmọ̀ràn tí wọ́n fún àwọn méjèèjì ìmọ̀ràn tí wọ́n fún ẹ̀ ó dáa pé Mr. Alábàárà náà kàn ní sùúrù kí ìdájọ́ fi wáyé lórí ilẹ̀ yìí tó bá lórí ilẹ̀ yìí wọ́n fi mọ throne of the land ìmọ̀ ìwà gbà pé kí wọ́n tẹ̀lé ìmọ̀ràn yìí torí wọ́n fẹ́ yànnà ó padà dájọ́ iná ni tó bá dájọ́ wọn padà mẹ́tò nílẹ̀ kí wọ́n ṣe sùúrù bí lọ́ọ̀yà ṣe mú ìmọ̀ràn wáyé kí wọ́n tẹ̀lé ìmọ̀ràn yẹn á jẹ́ kó ṣe àǹfààní fún àwọn méjèèjì tí èmi ojú tóbi fi wò nìyẹn o inú mi dùn lọ́pọ̀lọpọ̀. inú mi dùn comrade pẹ̀lú ọ̀tẹ̀ sọ ọ yẹ kẹ́ advice àwọn náà pé kí wọ́n tẹ̀lé ìmọ̀ràn kẹ́nìyàn kan máa ṣiṣẹ́ ń bẹ̀ ni ẹ lè sọ pé anímọ̀ra lẹ̀ plot mẹ́rin wọ́n ń kọ́ lé lórí. mo ti sọ mọ́níkà tẹ̀lé ìmọ̀ràn torí pé ìmọ̀ràn ẹ̀ méjèèjì náà mo mí kí mo dárúkọ ẹnìkan. ẹjọ sáwọn ará lè ṣe ń pè. 0806 867 6165 0806 867 6165 ìyá kí sómi ọbẹ̀. Má jẹ́ ìjìyà. Ọlọ́run ní jájẹ láíláí. Àmín o ó yá. Orúkọ tèmi ni Kọ́mí Ìjàmí. Kúnlé kílẹ̀ pé. Àlùbáríkà ìlú. Ok Jami sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni.
ọyá ń gbọ́ kí èmi fẹ́ rọ dákun torí tọ́lọ́run káwọn náà wá sórí ètò mo gbọ́ sí aláwọ̀ tẹ́lẹ̀ bàbá. àgbẹ̀ dáadáa comrade 0806-867-6165 0905-648-7177 ọ̀gbẹ́ni káyọ̀dé àjàyí ẹ̀ ṣàlàyé ara yín o. àwọn ò fẹ́ kọ́rọ̀ tó máa àfẹ́kọ́rọ̀ ẹ̀ máa ẹ̀yin ti sọ pé ó wà nílé ẹjọ́ àwọn tí ọ̀rọ̀ kàn jù náà ni Lábáyọ̀ àti ọ̀gbẹ́ni Kẹ́hìndé Ọládòṣù èmi sì ti sọ lẹ́ẹ̀kan wípé bí ìgbà tó yẹ pé ikọ̀ kínní àti ikọ̀ kejì kan fẹ́ dá wàhálà lẹ̀ láàrin àwọn méjèèjì ni àwọn èrò ilé apá kan dápá kan sí lórí ètò Ebami Koya bí tí wù kó mọ mo sì mọ̀ wípé kálukú náà ni ó dùnnú kẹ́yìn láṣẹ Èdùmàrè 0806-867-6165 0905-648-7177 tá a bá ti ń sọ wípé ìyá kìí somi ọbẹ̀ ẹ̀ mọ̀ ní bàbá májèjìyà. ẹ fẹ́ sọ̀rọ̀ ọyẹ ẹ sọ. wọ́n ń ṣàlàyé nísìnyí pé. ẹ dá ọkọ ara yín. èmi ni Abdulaziz Ajayi tí mo jẹ́ baálé alápàtà Òkèní. wọ́n ń fẹ̀sùn kan Alhaji Labayo ẹ bá ń kó àwọn àwé mi. pé ó ń ṣiṣẹ́ lọ. gírẹ́dà ni wọ́n ń gbé lórí ilẹ̀ tí wọ́n fi lọ fa ilẹ̀ yìí lẹ́yìn ìgbà tí ẹjọ́ wà ní kóòtù tí wọ́n sì ń tà á. àwọn bàbá yín wo tẹ́lẹ̀ dá ọkọ bíi méjì mẹ́ta nù. àwọn bàbá wa tó talẹ̀. mo ní sẹ́lẹ̀ dá ọkọ bíi méjì mẹ́ta nù. bàbá wa Abdul Sanusi. Abdul Sanusi. bẹ́ẹ̀ni. Abdul Sanusi ọ̀ya lọ́yẹ̀ bá mú wèé. Rashidi Balógun. lọ́yà bá ń kówé mi Rashidi Balógun. bẹ́ẹ̀ni. ọ̀ya mo ń gbọ́. ok bàbá wa Kàrímù. ok báyìí Kàrímù. ọ̀ya mo ń gbọ́ yín. mo ń gbọ́ yín o Kàrímù kí ni ẹ ń jẹ́ sà. Ganiyu Omíkúnlé. kò sí Kàrímù Àkànjí nù wọn. ẹ gbọ́ mọ̀ ń bọ̀ àwọn wo ló jẹ́ bàbá yín náà àwọn ẹni sà Chief Pópó Balógun wọn ò sí lára bàbá yín Chief Ọlásùnkànmí Òwò wọn ò sí lára àrán yín ok ọ̀gbẹ́ni AA Ayọ̀lá ńkọ́ ok Òṣèní Adébáyọ̀ ńkọ́ Rasaki Salawude ńkọ́ Ọláwálé ńkọ́ Mr. M Ọláwálé ok Sakawa Ayọ̀dèjì òsínbẹ́ Kàrímù Àkànjí kan rèé o. Kàrímù Àkànjí. Number 4 jí ẹ bẹ́ẹ̀. ok Kàrímù Àkànjí àwọn ni wọ́n jẹ́ baálé Lásìgún compound Òkèní baálé Lásìgún compound Òkèní nígbà yẹn ọ̀gbẹ́ni Kàrímù Àkànjí wọ́n fọ̀ jí rẹ̀ sínú bíi nìsa. ẹnu mi gbà àbúgbà àti ní ìsọ̀rọ̀ bí. ẹ ní sùúrù ẹ máa gbọ́ ọ̀gbẹ́ni Káyọ̀dé Àjàyí kọ́ bẹ́ẹ̀ ọ̀gbẹ́ni Káyọ̀dé Àjàyí sanfọ̀ jí wọn wọ bíi náà ni. wọ́n ní léwu èmi kọ́ mo jẹ́ bẹ́ẹ̀ ilé wo. àwọn Lásìgún àti Balógun ní ọkọ bíi Alhaji Aro Òwò ńkọ́ máa mọ́. ok ọ̀dà kò sí wàhálà kan bíi tí wò kọ́ mọ́ ṣùgbọ́n mo sáà ti rí Kẹ̀rímù kan bíi tára àwọn Kẹ̀rímù tẹ dáàkọ́ ọlọ́ọ̀bà ṣe bó tilẹ̀ wò kọ́rọ̀ táwọn kó tó lọ́ọ̀yà ẹ rántí ọ̀rọ̀ ajínigbìrún ọjọ́ sí tí ọ̀rọ̀ yẹn le gangan o Ọlọ́run ní ń bá wa ṣe ṣé kò sí wà ń bẹ̀rẹ̀ àbí ò sí. tí mo ń gbìyànjú láti sọ olóòtú wọ́n ti fẹ́ẹ̀ talẹ̀ ìtàn táwọn tí wọ́n sì tà fún ṣiṣẹ́ lórí ẹ̀ títí tọ́wọ́ agbófinró fi bà wọ́n ẹjọ́ yìí tó ń bẹ ní magistrate court tó jẹ́ criminal case tí wọ́n gbá wọn mú bẹ̀. táwọn Ọládòṣù náà lẹ́gbẹ̀ẹ́ lọ. àwọn ní Lásìgún kan ṣoṣo yìí. gbogbo bẹ́ẹ̀ ṣe lọ ṣe tá a ya fọ́tò tá a ṣe gbogbo ẹ̀ lọ́kọ̀ lọ́yàwó dìde níwájú adájọ́ lẹ́dẹ pé àwọn oníbàárà òun ọ̀talẹ̀ ọtí ìgbà tó lọ́ọ́ pé kọ́ wọ agbófinró kó tẹ̀ wọ́n bẹ̀
ìyẹn wà criminal case. ṣé ìdínú wa ni tí torí ìyẹn tó wà criminal case lẹ́yìn náà tó fi wá ń talẹ̀ lọ lẹ́yìn tó fi kọ́ máa develop lọ. ẹsẹ̀ tó ń gẹ́gẹ́ ń sẹ̀. ẹ jẹ́ káwọn lásìkò náà lọ kó káwọn náà tún kó wọ́n. ẹsẹ̀ tó ń gẹ́gẹ́ ń sẹ̀ tí fẹ̀sùn rẹ̀ kẹ́yàn. ẹ wo ìmọ̀ràn tẹ́mi fẹ́ mú wá fún ẹni sùúrù ìmọ̀ràn tẹ́mi fẹ́ mú wá fún Làbáyọ̀ àti ọ̀gbẹ́ni Kẹ́hìndé Ọládòṣù ni wípé ẹ wo gbọ̀ngbọ̀n kò sí o àfẹnibà tirẹ̀ ló kù sẹ́rí Ọlọ́run kàn fẹ́ gbàdúrà ẹ̀yin méjèèjì ni o Gàmbàrí pa Fúlàní wọn ọ̀lẹ́jọ́ yínú sẹ́gbọ́n mi bí Ọlọ́run ṣe yanjú yẹn lára ọkà tínú Ládòṣù ó fi dùn tínú Làbáyọ̀ ó fi dùn ìlọ́kàn pọ̀ Ebami Koya torí pé lórí ètò Ebami Koya tọ̀tún tó sì ní máa dunnú tó bó ṣe jẹ́nu ẹni tí mo sì fẹ́ ká ẹ fi ìgbàanù sẹ́gbọ́n ẹ jẹ́ ká máa bá a bọ̀ ọ̀tá mọ̀ pé kò lè bọ́ sí ìgbà àtàwá sí abẹ́ aṣọ ọ̀gbẹ́ni Ọládòṣù rántí pé mi ò ní gbà pípẹ́ Ebami Koya ò ní gbà kí ti Làbáyọ̀ ọ̀dá sásán pé ikọ̀ Ebami tẹ́ bá rántí lábẹ́ aṣọ ń bẹ̀ pé ikọ̀ Ebami Koya ò sì ní gbà kí ti Ọládòṣù náà kó já sí asán ikọ̀ kìíní ikọ̀ kejì tẹ̀ ń dé Lásìgún tí wọ́n tún ní Balógun làwọn jẹ́ tàbí tí wọ́n jẹ́ Balógun tí wọ́n tún ní Lásìgún ní kíní kan báyìí àwọn ẹni mọ ètò pamọ́ pọ̀ ṣùgbọ́n ẹ má forí Làbáyọ̀ àti Ládòṣù ẹ má forí wọn fàgbọ́n ètò kan wà ní orí ètò nu kábíyèsí aláṣẹ tìlú Ìlàṣẹ Ìjẹ̀ṣà wọ́n gbé kíní kan bóde tí a fẹ́ tutù désàlẹ̀ kókó rẹ̀ wọ́n ní kí ọlọ́mù ti ọmọ Ìlàṣẹ Ìjẹ̀ṣà pé kí wọ́n ní sùúrù gbogbo èèyàn ti mọ̀ pé kò sí epo wà owó tẹ̀ra ni kọ́ ló ń pèsè ẹ rí i pé kò sí kí ò lé epo mọ́ epo ń bẹ́ ń lé epo ó ní òṣòwò epo wọ́n sáàdì kí ọlọ́mọ ọlọ́rọ̀ kún léwu pé àkọlù kan wáyé pé àwọn jàǹdùkú kan tí wọ́n sọ wípé ọmọ ṣẹ́ ọlọ́mọ tìlú ọmọ Ìjẹ̀ṣà ọmọọba Amos Adéjùmọ̀ Pẹ́rìmàdé lọ́rẹ́ wọn a ṣèwádìí dáadáa ìdí tí wọ́n fi ní kí ọlọ́mọ tìlú ọmọ Ìlàṣẹ Ìjẹ̀ṣà kí ọ̀rọ̀ kún lé ná tí wọ́n parí ìwádìí kábíyèsí ọba aláṣẹ tìlú Ìlàṣẹ Ìjẹ̀ṣà ọba Isiaka Ajarabiolu ni wọ́n gbé sí tàbá ṣùgbọ́n a ṣèwádìí ikọ̀ Ebami Koya a sì pé ọmọọba Ọ̀pẹ́rìmàdé náà ṣùgbọ́n wọn ò gbé kọ́ọ̀lù àṣìṣe mẹ́sẹ̀sì wọn gbà àpò lọ́wọ́ ajẹ́ tí wọ́n fi ní ọ̀rọ̀ kún lé. Làbáyọ̀ àti ọ̀gbẹ́ni Kẹ́hìndé Ọládòṣù Ọlọ́run dẹ́mi sí àti kọ̀kẹ́ni àti kọ̀kejì àti gbogbo wa àtẹ̀yìn tẹ̀ ń gbọ́ wa àtàwa tá a wà ń bí náà àníyàn kú o èrèdí tọ́lọ́run fi dá wa wá sílé ayé yóò wá sí musẹ́ o àní sórí ibú o o sì ní fi kú kéde ògo wa láṣẹ ìtumọ̀ ẹ̀dá máa bá bọ̀ lágbára Ọlọ́run ilé ẹjọ́ yóò yà kíákíá àwọn ìgbésẹ̀ tí a ní káyìn náà gbé ẹgbẹ́ o ẹgbẹ́ ẹ̀rí pé lọ́ọ̀yà mi tí bá ti ń ṣègbò oṣù ọ̀funu tí bá ti ń sún èbò yọ́ta mọ̀ sí bí afọ́gádà náà adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́ọ̀yà ó ròwé epo lágbára Ọlọ́run ọ̀gá mi Fẹ́mi Adéfìlà náà ń gbétò yìí ó sì gbọ́ pé olóòlépo nínú ọkọ̀ Fẹ́mi Adéfìlà ń gbọ́ yọ kàn sí ọ sọgbọ́ yọ ràn yín ká sí ọ adúpẹ́ à ń bọ̀ padà àìdè tán. ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń kojú àwọn ará àdúgbò àwọn ará àwùjọ tí ohun ò dẹ̀ dókè ọ̀pọ̀lọpọ̀ ìnira ọ̀pọ̀lọpọ̀ ìyà làwọn èèyàn ń kojú rẹ̀ ní àdúgbò ojú ọ̀nà tó kù díẹ̀ káàtó iná ọba tó mẹ́ẹ̀ tó ń ṣe ségesège àwọn tó ń hu ìwà àbàṣejẹ́ obì tí ń sun lẹ́rùn àti àwọn nǹkan tí ò tí ì dé tí gbọ́ ìjọba ṣé wọ́n ní etí ọba nílé etí ọba lóko èèyàn náà ló ń jẹ́ bẹ́ẹ̀ òun náà ló jẹ́ kí ìkànnì Western Spring Television pé ètò tí ó jẹ́ kẹ́yìn ara lé ẹ̀yin ará àwùjọ kẹ́lẹ́ mọ́ sọ bí tí bàtà bá ti ń ta yín lẹ́sẹ̀ fún àwọn aláṣẹ ìjọba ohun tẹ́ ẹ ṣe ni wípé ẹ mú fóònù yín ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín ẹ dábù rẹ̀ ẹ mọ̀ yá ní bọ̀rọ̀ ẹ dábù rẹ̀ ẹ ṣe àkàálẹ̀ ohun tó ń fẹ́ àmójútó ìjọba ohun tó ń fẹ́ àmójútó àwọn aláṣẹ ohun tó ń fẹ́ àmójútó àwọn elétò ìlera àwọn elétò ààbò àti àwọn míì tí ọ̀rọ̀ kàn ẹ má jẹ́ kí fọ́nrán náà ìyẹn fídíò tẹ́ máa ṣe àkàálẹ̀ rẹ̀ kó mọ̀ ju ìṣẹ́jú 2 tàbí 3 lọ ẹ má fi ṣọwọ́ sí wa ní orí WhatsApp
lórí ẹ̀rọ 0803 865 1049 0803 865 1049. ẹ jẹ́ kí gbogbo àwọn fọ́nrán yín àwọn àwòrán yín kó máa wọlé. Orí ètò ojú ẹlẹ́rìí ẹ̀yin gangan lẹ jẹ́ ojú ẹlẹ́rìí. Ohun táwọn èèyàn nílò, ohun tó ń jẹ àwọn èèyàn láwùjọ níyà, ilé tí ò nílé ìgbọ̀nsẹ̀, ibi tí ò níbi tán ti ń da ẹ̀gbin nù, tó wá jẹ́ pé ẹ̀gbin wọn ní àwọn ará àdúgbò, àwọn aráàlú lára. Gbogbo ẹ̀ ẹ fi tó àwọn aláṣẹ létí. Ohun tẹ́ ẹ nílò ní agbègbè yín, ẹ jẹ́ kí àwọn aláṣẹ mọ̀. Orúkọ mi ni Adéyẹmí Ọlábọ̀dé. Èmi ni atọ́kùn ètò ojú ẹlẹ́rìí lórí Western Spring Television. Ìkànnì 150 ní gbogbo ọjọ́ ajé láago 2:30 ọ̀sán. Here are 5 amazing fun facts I bet you never knew about Christianity. Number 1, there are over 2.4 billion Christians worldwide. Amazing fun fact number 2. The Bible is one of the best-selling books of all time, with more than 100 million copies sold every year. Most Christians believe in heaven and hell. The Bible is the most translated book in the world, with more than 3,000 languages. Amazing fun fact number 5. Most Christians throw science out of the window without realizing that most scientists are Christians. Hello, I am Pastor Steve Akinwumi. And I am Dr. Adeoye Oyewole. Join us as we highlight and discuss day-to-day issues pertaining to the day-to-day living of every Christian. Issues in Christendom shows every Sunday on Western Spring Television, channel 190, only on StarTimes. Some people say animals don't laugh, but perhaps we don't give them a reason to. Our unique species of gorilla are only found in a small forest between Nigeria and Cameroon. With only 300 left in the wild, we cannot afford to lose even one. Traps and snares used in catching bushmeat often kills or injures gorillas too, driving them to extinction. And that, you agree, is no laughing matter. So say no to illegal bushmeat from endangered animals. Keep them wild and keep us safe. Samuel Ladoke Akintola was a frontal figure in the historical moves that birthed an independent Nigeria from colonial Britain. As a freedom activist, he deployed his wits, energy, intellect and oratory skills to prepare the grounds for constitutional talks that eventually culminated in the country's independence in 1960. The 13th Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land cut his teeth as a politician when he became a foundation member of Action Group, the dominant political party in the Western region, and was elected the party's parliamentary leader of opposition at the Federal House of Representatives. The crisis in the Action Group, which pitched Samuel Ladoke Akintola against his leader, was not only a sore point in his colorful political life, but a reversal of gains which characterized the exemplary leadership of Awolowo Akintola premiership. 23 years after his death, Oyo State University of Technology Ogbomosho was renamed Samuel Ladoke Akintola University of Technology to keep his memory alive. Western Spring Television identifies Samuel Ladoke Akintola as a major character in history.
Arrested, affected, sound, found. What do we see? What do we say? Flowing from a spring. A fact A to Z. Check and confirm. Ever expounding current events. Traveling down from the business gist to the globally arising happenings, to the sports news, to the bittersweet infos. Guided transmission, even diffusion, vast and fast, detailed facts are fled. Within seconds, nuggets of words that flew across borders are fired. Stories short and long, wrapped in bundles of words, broken and dissected as it is, except misheard. This is the news as it is. Ahmadu Bello, a Prince Royal, was born 6th of December 1910 at Raba Village, Sokoto, northwestern Nigeria. His father was a district head and heir apparent to the Sultanate throne from the house of Usmanu Danfodio, a religious and social reformer who brought the Habib dynasty under the Fulani Caliphate in the beginning of the 19th century. Ahmadu Bello raised the bar of political consciousness in participation when, in 1944, he engineered the establishment of the Northern People's Congress (NPC) as the first political party in northern Nigeria and the rallying point for politicians in the region before independence. History will not forget Ahmadu Bello for his charisma and political sagacity, which provided easy passage for his kinsmen to assume political and administrative positions in Nigeria's post-independence era. The distinguished elder statesman and Sardauna of Sokoto has his face on his country's 200 naira currency as a mark of honor to one of the architects of Nigeria's independence. Western Spring Television identifies Ahmadu Bello as a watershed character in history. What's cute, harmless, and depends on its mother for food and protection? Well, me of course, but also a shy little creature called the pangolin. Hundreds of thousands of pangolins are hunted and killed every year just for their meat and scales. If we continue this way, the pangolins will soon disappear. We can't allow this to happen. Tell your families and friends to say no to illegal bushmeat from pangolins and other protected animals. Keep them wild, keep us safe. Can you imagine the feeling when you get your news as the break with facts and clarity? Our news are reported as it is. In Africa, and all those who masterminded the way it happened will have to pay a price. Enjoy Western programs projecting culture and tradition to the world. Brought to you as the break and recapped every hour for your update. Fellow Nigerians, how to improve your welfare is of paramount importance to me. Produced and brought to you in a unique way never before seen. Western Spring and Western Spring Television. Television is coming home in your color and culture. Hilas Olayinka Herbert Macaulay, politician, nationalist and journalist, was the first Nigerian to qualify as a civil engineer, surveyor and architect. Born on November 14, 1864, Herbert Macaulay was the founder of Nigeria's National Democratic Party, the first political party in pre-independent Nigeria.
Scholars of Nigeria's political history describe Herbert Macaulay as the intellectual bulldog of 19th century Nigerian nationalist movement, in a deference to his qualities as founder and leader of two foremost political parties, Nigeria National Democratic Party (NNDP) and National Council of Nigerian Citizens (NCNC). His matchless versatility in party organization and control kept the British colonialists on their toes in the entire span of his active life. After his death on 7th May 1946, Herbert Macaulay remains a hero of his country, which recognized his anti-colonial struggles. Today, Nigeria's 10 naira coin bears his oval face and trademark moustache. Western Spring Television identifies Herbert Macaulay as a major character in history. Kiriji War, also known as Ekiti-Parapa War, was waged among Yoruba main ethnic groups which emerged from the ruins of the falling Oyo Empire that were desperate to replace the awesome powers hitherto wielded by the Alaafin of Oyo. The Kiriji War is defined as a conflict of confederacy and unitary political system championed by Yorubas of different socio-economic and political interests. The Ibadan military aristocrats felt they deserved a dominant position for saving Yoruba land from being totally submerged by the Fulanis by their victory in Osogbo War of 1840 and Ijaye War of 1862. Kiriji War, that took its name from the booming motor sounds of European arms, festered for so long because the Industrial Revolution in Europe provoked high standards of slaves. The 16-year Civil War also caused the emergence of new powerful kingdoms like Ibadan and the rise of powerful personalities like Oluyole, Ogunmola, Kunmi, Latosha, Shodeke, Fabumi, and Ogedengbe. One of the fallouts of Kiriji War was the birth of creative political and leadership structure in Yoruba land that was a blend of federalism and autocratic monarchical system. Western Spring Television identifies Kiriji War as a watershed event. Western Spring Television, ours it is. Hello again. It's super good to be back. I mean, it took several whole days and I'm here again. I'm glad to have you join us on Western Spring Television's The Bookshelf. My name is Damilola Raphael. Honored to be your host on the platform where all we discuss is all about books, the people, the events, and every other thing all around the world of books. Remember, we have a mandate since the beginning of the year that we are going to not just read, but write. And it so happens that some way, somehow, cutting across, different aspects, I found persons who say, I've been a culprit, though, once upon a time, saying, all I just want to do is, it's just faster, when you just talk, when you just do the audio thing, you listen, you watch. But the truth is, even those movies you see,